ẹni tó kàn lẹ́yìn ẹni tó ní. baba. anabi Muhammad. sallallahu alayhi wa sallam. bẹ́ẹ̀ di anabi náà dẹ̀ la ń ṣe. ó la ń ṣe. alayhi wa sallam. àmọ́ àwọn kan ni wọ́n jẹ́ ká mà anabi. sallallahu alayhi wa sallam. amiru shabab. ayé bàbá wa gbajúbọ́ lòun sọ̀rọ̀. radiyallahu ta'ala anhu. òun la wà yìí. baba. gbogbo ọmọ tó bá yọ ọmọ rẹ̀. tó yọ ọmọ rẹ̀. tó yọ ọmọ àlùbáríkà tó ṣe fi tọrọ ọmọ. baba. bí àwọn ọmọ tí bàbá wa gbajúbọ́ lòun sọ̀rọ̀ tàná fi ilẹ̀ yìí. àfi kí irú ẹni bẹ́ẹ̀ mọ dúpẹ́ kó sì mọ yọ̀. alhamdulillah. inú bàbá yẹn ò mọ dùn lálìkì àmọ́ báyìí ni. tààrà. pé àwọn rẹ̀yìn fi ilẹ̀. ìyẹn tá à ń sọ nìyẹn. ìṣẹ́jú méjì yẹn mi ìfẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ni. àmọ́ mo kí ẹ gbogbo ẹ̀yin lárí ọlọ́run. yanyan. gbogbo ẹ̀yin jìnkò. àwa náà là ń pera wa lórúkọ oríṣiríṣi káyé tó mọ̀ pé wá bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. káyọ̀ mo kí gbogbo ẹ̀yin kìnìún àfa èwo ni kìnìún àfa. èwo ni. gbogbo ẹ̀yin lárí ọlọ́run ẹ̀yin ẹni ọlọ́run tẹ wà níkàlẹ̀. bàbá wa gbà tí mo jókòó tì. rahamallahu wa hayatahu. Olúwa bá mi ṣe dáadáa fún yín. amiina. bàbá ojú la rí ojúùs. ẹ nira padà sí ibú. amiina. àfa wa dárò dáwà. rahamallahu wa ẹ mọ̀ bẹ́ẹ̀ nínú àánú ọlọ́run. amiina. gbogbo ẹ̀yin bàbá gbogbo yín ni mo kí. bàtà. gbogbo ń tó wá ń jájí bọ́lọ́hún sọ̀rọ̀ pátá. Allah. níkàlẹ̀ yìí. níkàlẹ̀ yìí. gbogbo ẹ̀yin ajíbọ́lọ́hún sọ̀rọ̀ gbogbo yín ni mo kí tọ́lọ́hún ti kí yín tẹ́lẹ̀. inú ilé yẹn kì í ṣe ilé tí wọ́n lè fọwọ́rọ́ sẹ́yìn. kì í ṣe ilé tí wọ́n lè fọwọ́rọ́ sẹ́yìn. àmọ́ bàbá àlífà náà ni màá fi ṣàdúrà fún bàbá àgbà Kéwúyẹmí Al-Mubarak. Allah. bàbá wa gba ajíbọ́lọ́hún sọ̀rọ̀ tòní ilé tẹ́ ẹ dì mú. bàbá wa Khalifa ajíbọ́lọ́hún sọ̀rọ̀. bàbá wa Kéwúyẹmí tòní bàbá bá yín dúpẹ́ fọlọ́. bàbá yín dúpẹ́ o. àwọn bàbá yín ò balẹ̀ jẹ́ nílẹ̀ fi tutù báyìí o. Allah. ẹ rí gbogbo ẹ̀ bó ṣe dáa. tó bá yẹ pé lánàá tí bàbá yẹn ń ṣiṣẹ́ irú ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tèní abáwọn tàná yẹn dúpẹ́. alhamdulilayi. bóyá torí ẹ̀ lọ́lọ́run ṣe pé wọ́n sọ́dọ̀ lásìkò tó pè wọ́n yẹn. gbogbo ohun tó ṣẹlẹ̀ láyé lè ní tí ò fẹ́ kójú wọn mọ́ ríra dáadáa ẹni tí ò bá wúwo àbùkù tí ó rìnrìn àbùkù wọn àmọ́ ní ìpele lẹ́tẹ̀. Allahu akbar. ó já sí pé lánàá táwọn bàbá yín ń ṣe ọbẹ̀ tẹ́yìn fi magí sílé ní tó fi bẹ́ẹ̀ ní mú yín. bàbá. a jẹ́ pé wọn àfàbòsí ṣe é lánàá yẹn. Allah. ẹlẹ́kọ̀ọ́ ní kíní kan báyìí àlè ìsánù tẹ̀bùkọ́ sayẹ̀fúnálì mọ́lù wálé ìsánù tẹ̀bùkọ́. sayẹ̀fúnálì mọ́lù wálé ìsánù yẹ̀bùkọ́. fatakọ̀dìm. لنفسك خير ذكر فتقدم لنفسك خير ذكر يموت المرء لكن لا تموت محاسنه تدور مع دوري mahasinu tẹduruma dururi. èyí tí bàbá yẹn fi ń bẹ̀ ni mu. bàbá. òun ni wípé wọn àbànájẹ́. wọn àbànájẹ́. bàbá wa Ajíbọ́lọ́hún sọ̀rọ̀ tòní. ẹ̀yin lẹ wá ní gbogbo kíkí. yanyan. torí tí bàbá yẹn bá lọ tí wọ́n bá fi nǹkan kí nǹkan rólé ni ibi ò ní ṣe wá sí. filẹ̀ àfà. àwọn àbúrò yín gan àwọn tí wọ́n ń pera wọn láàbúrò yín tó yẹ pé ọmọ ni wọ́n. ẹ sọ wọ́n dọmọ. ẹ sọ wọ́n dọmọ. ẹ̀yin lẹ́yìn mọ̀ sọ pé àbúrò wa àwọn sọ pé ọmọ bàbá la jẹ́. torí pé ipò bàbá lẹ wà ayé bàbá lẹ dì mú ẹ wá ń ṣe bíi bàbá ẹ wá jẹ́ ó tán. gbogbo ìgbà tá a bá débi là ń bá yín. bàbá Ajíbọ́lọ́hún sọ̀rọ̀ tòní ẹ nira padà sí ibú. amiina. bàbá ọlọ́dún. bàbá ọlọ́dún. ó ti dáa. ó dáa. ó ti balance. ó ti balance. ó ti balance. ó balance o. ọjà táwọn kan ṣiṣẹ́ rẹ̀ eré ẹ̀ lẹ́yìn wá kó. ó lẹ kó. ẹ̀dẹ̀ tí ń kó. ẹ̀dẹ̀ ń kó. ọlọ́run wọlé ànábì yóò jẹ́ pẹ́. amiina. àwa jẹ́ kẹ́ ẹ ṣe pẹ́ kò ní ṣe léyìí la ṣe. amiina. iṣẹ́ bàbá tàná lẹ̀ ń jẹ. ó lẹ̀ ń jẹ yìí. àmọ́ nígbà tẹ́ ẹ fẹ́ mọ jẹ́ ẹ wá jẹ́ lóúnjẹ àjẹkù mọ́. ẹlòmíì máa ń yóò ní wọ́n jẹ́kù fún wa ni wọ́n jẹ́kù fún wa ni. nígbà jẹ́kù fún ọ náà ṣé ò tí ì tó jẹ́ tán láti jọ yìí. ṣé ò tí ì tó jẹ́ tán.
àmọ́ nígbà tẹ́yìn fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́ ẹ fi epo sí. ẹ fi epo sí. ẹ fata sí. ẹ fata sí. ẹ fi magi sí. magi ẹ fi sí. ẹ fi iyọ̀ sí. iyọ̀ ẹ fi dùn. báwọn tàná bá fi stóòfù ṣe ẹ̀yin lo gáàsì. gáàsì lẹ lò lẹ́nìí. in tó dáa lẹ fi ṣe tó fi balance. Yamutul mari'u lakin la yamutu. Bàbá Kewuyemi ó ti dára náà ó ti dára náà Al-Mubarak ó ti dára náà máa jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà máa jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà ó ti dára náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó dára má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run ó ti dára náà má jẹ́ kó bàjẹ́ lógo Ọlọ́run. Masha Allah billah. Bàbá àgbà Kewuyemi. bàbá. Bàbá ọlọ́dún. Masha Allah. Wọ́n ní ká bá wọn dúpẹ́ eléyìí náà tó lọ́pẹ́. Alhamdulillahi. Fẹ́ni tó bá ní bọ́ọ̀dù náà zọ̀rọ̀. Allah. Kì í ṣe gbogbo èèyàn ní orí Ọlọ́run débi pé yóò dúpẹ́. kì í ṣe gbogbo èèyàn lórí Ọlọ́run tí ó fi wá mu tí ó fi dúpẹ́ ẹlòmíì olójú kan gbà ní ká dúpẹ́ orí Ọlọ́run. Ẹlòmíì ń wo ayé aráyé. ayé aláyé ni ń wò. Kò rí bí dúpẹ́ tiẹ̀. kò á fi dúpẹ́ títí ẹ̀. Torí ẹ̀ mo yẹn máa ń sọ káàkiri anywhere máa ní má sọ̀rọ̀ bí anybody. Sọ̀rọ̀ bó lọ́hùn ṣe dẹ̀. sọ bọ́lọ́hùn ṣe dẹ̀. Wàá ní àwọn tó máa tẹ̀lé ẹ̀. ìwọ náà ní fásitì ẹ̀ náà. tó bá ti sí anybody jẹ wọn á mọ̀ pé lágbájá ló sí jẹ alibarika tó yẹ kó jókòó tiẹ̀ ọ̀dọ̀ ẹnìyẹn ló máa lọ. Allah. gbàdéyàn kan pariwo wàhálà fìtínà tó dẹ̀ ní fáǹsì táwọn èèyàn dá tẹ̀lé. bàbá. ìwọ tó wá fẹ́ kálù Kùránì ṣé ò ní fáǹsì tiẹ̀. wọ́n ṣe ṣe oníṣe. má ṣe ṣe oníṣe. bàbá àgbà Kewuyemi ẹ mọ̀ bọ̀